Christ wípé he is not here. Áńgẹ́lì yẹn ló sọ fún àwọn èèyàn Christ is not here. Kò sí bí ibi dá ẹbí sí ó ti kúrò ń bẹ mọ̀mọ́ ibi wọn dá ọdún ó sí wàá kú òun bẹ ibi ilé tó ti rò pé bẹ́ẹ̀ ló máa kú sí wàá kú òun bẹ wàá kó lọ lé tiẹ̀ náà ọ̀nkú wàá kọ́ lé tiẹ̀ náà lọ́dún yìí gbogbo wọn ti sọ pé kò lè kó ládùúgbò yẹn ibi tá àdúgbò tó ti ṣọmọ kékeré yẹn náà ló máa wà wọn ní sọ fún ẹ pé wàá kú ládùúgbò yẹn iṣẹ́ tó ti rò pé ò lè rí wàá ríṣẹ́ wàá kọ́lé wàá bímọ wàá ra mọ́tò wo mi ò sọ lẹ́nu lásán mo ń sọ nípa ìwà láàyè Kristi ni oore gbogbo tó ti rò pé ò ní lè ṣe wàá ṣe pẹ̀lú àṣẹ ìrọ̀rùn wàá ṣe pẹ̀lú àṣẹ ìrọ̀rùn áńgẹ́lì yẹn wípé he's not here mi ara ẹ̀ báyìí pé I'm not there anymore ẹ̀mí dáadáa I'm not there anymore sọ fún àwọn ọ̀rẹ́ pé mi ò sí bẹ̀ mọ́ ibi tẹ́ ẹ rò pé mo máa wà mú mi ò sí I'm not there anymore ẹ má fojú ànáwó mi I'm not there mo ti yàtọ̀ amen for it is risen ó ti jí dìde mi kò sí bẹ̀ mọ́ ó ti jí dìde Jésù yìí kan náà ó ti jí dìde kò sí ibi tẹ́ ẹ rò pé máa wà ipò òkú lẹ rò pé máa wà ó ti kú òǹbẹ̀ ẹ ti rò pé bẹ́ẹ̀ ló máa kú sí kò sí bẹ̀ mọ́ ó ti jí dìde ayé yín á jí dìde mọ́ mi ibi wọ́n dá yín dúró sí ẹ ò ní sí bẹ̀ mọ́ ìpín yín yóò gba ìyàtọ̀ rere lórúkọ Jésù mo ní ìpín yín yóò gba ìyàtọ̀ rere ó ti rí bẹ́ẹ̀ in Jesus mighty name we pray amen ẹ jẹ́ kí n sọ àwọn ayọ̀ tó wà nínú àjíǹde Jésù fún yín ẹnìkan ní pásítọ̀ ṣé ayọ̀ wà nínú ẹni ayọ̀ wà nínú ẹ o Jésù olùràpadà wa kọjá ẹni tí yóò kú táwa máa sunkún Ọlọ́run ò fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni kí ó sunkún nítorí ikú Jésù àwọn ìjọ kan wípé àwọn kò ní jẹ àwọn ò ní jẹ ata àwọn ò ní jẹ ẹran àwọn ò ní jẹ ẹ̀jẹ̀ nírú ọjọ́ òní anyway wọ́n lè má ṣe bẹ́ẹ̀ wọ́n lè má jẹun tó bá wù wọ́n ṣá anyway ṣá ẹ̀sà ǹjẹ́ tó mọ̀ pé ikú Jésù ló mú ayọ̀ ńlá wá àwùjọ yẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run the greatest thing tó ṣẹlẹ̀ sí ìran ènìyàn tó yẹ kí èèyàn máa celebrate ẹ̀ jùlọ ikú Jésù àti àjíǹde rẹ̀ ni ìbá ṣe pé Jésù ò jí dìde irú àwọn D. Lawrence yẹn ọ̀rọ̀ burúkú ni wọn bá máa sọ sí wa lónìí D. Lawrence ò bá sọ ọ̀rọ̀ kan sí wa débi pé ẹlòmíín wa ìbá bẹ́ẹ̀ lọ bínú kú ó ti ẹ̀tọ́ ọkùnrin tó ń porúkọ rẹ̀ ní Henrique Cristo ọmọ orílẹ̀-èdè Brazil yẹn ìbá sọ yéèjì ọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ dẹ̀ ni ọmọkùnrin kan tó ń porúkọ rẹ̀ ní Wanley Brent yìí ọ̀kan lára àwọn tí tó ń porúkọ ara wọn ní mẹ̀sáyà lórílẹ̀-èdè ayé ni Wanley Brent yìí ó wí pé kí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n gbàgbé tí ń jẹ́ Bíbélì ó ní kò sí tí ń jẹ́ Bíbélì ó ní kò sí tí ń jẹ́ orúkọ Jésù ó ní Wanley Brent ní ẹ máa fi gbàdúrà tóró ní mẹ̀sáyà náà ẹ̀sà ẹ lọ yẹ̀ wò Wanley Brent wà lórílẹ̀-èdè Mexico lọ́wọ́lọ́wọ́ báyìí ó ń ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ ẹwẹ́ tó pera rẹ̀ lólùgbàlà aṣọ́daràn ni hallelujah aṣọ́daràn ni ẹ̀sà ọmọkùnrin kan náà ti ẹ̀wà wọ́n ń porúkọ rẹ̀ ní Apollo Quimboley he was born in year 1950 he claimed to be Almighty Jesus he usually called himself I'm the Almighty Jesus he said Christ Jesus is the God the Father and Apollo Quimboley is a God of the Son. He called himself appointed Son of God. Bó ṣe máa ń pèrè ẹni yẹn, I am the appointed Son of God. Ọmọ orílẹ̀-èdè Philippines. Hallelujah. Ìgbẹ̀yìn tí ẹ̀ náà dáa. Rábàràbà ló bá kú. Hallelujah. Tọmọkùnrin tó tiẹ̀ máa ń dòmé jù. Ó ní Joselus the Jesus. Ọdún ìyá 2013 ìyẹn ti ẹ̀kún tiẹ̀ wọ́n bí ní 1946 ó kú ní ìyá 2013 ló kú òun náà dájọ́ kan lẹ̀ ó kó àwọn èèyàn jọ at least ọmọ ẹ̀yìn ẹ̀ tó bí 80,000 wọ́n mọ̀ kó Bíbélì tẹ̀lé wọ́n mọ̀ kó oríṣiríṣi nǹkan tẹ̀lé òun náà ṣe àwọn iṣẹ́ àmì àti àwọn iṣẹ́ ìyanu àwọn lókà àti ẹ̀ náà tó náà ṣe ó da gbogbo orílẹ̀-èdè Miami àti Florida láàmú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń tẹ̀lé wọ́n rò pé olùràpadà ní nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ náà ti rò pé Josilu de Jesus ó ní Jésù nítòótọ́ ṣùgbọ́n kìí ṣe Jésù nígbà tó yá
tí èṣù ló pàdé dàmọ́ lọ́wọ́ tí ò mọ ibi tí ó gbégbà mọ́ ó ní òun ò tiẹ̀ ṣe Jésù mọ́ ó lóun ò ṣe Jésù mọ́ ó ní orúkọ òun ní ìsinmi kán mọ́ pé ó ní Antichrist ó ní Antichrist lórúkọ òun ẹ̀sà Joselus the Jesus yìí ó wá lọ ya àmì kan síwájú orí ẹ̀ báyìí orí tèmi dorí Jésù orí tèmi èso orí rẹ̀ ó wá lọ ya àmì kan síwájú orí ẹ̀ báyìí ó kọ 666 ó ní èyí ni àmì aṣòdì sí Kristi ó lò ní aṣòdì sí Kristi tí Bíbélì sọ nípa ẹ̀ ó yà sí orí ẹ̀ báyìí ó yà sí gbogbo ara ẹ̀ báyìí that is why tí mo ṣe máa ń pariwo máa ń ya tattoo sára ọmọ ọ̀run àpáàdì ló máa ń ṣe bẹ́ẹ̀ Bíbélì wípé nínú Revelation chapter 12 ẹnikẹ́ni tí a bá rí àmì ẹranko yẹn ní ara ẹ̀ kò ní dé ìjọba Ọlọ́run mo sọ fún yín nínú ètò kan lórí ìkànnì yìí tí a pè ní Season of Harvest mo sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tí àmì ẹranko yẹn bá wà lára ẹ̀ ìbá ṣe lára ló ṣe sí ìbá ṣe lórí ló ṣe sí ìbá ṣe lẹ́sẹ̀ ìbá ṣe lábẹ́ ló ṣe sí ò ní délé èpè kọ́ torí kò sí ẹnikẹ́ni tó lè fi ọwọ́ lé ohun ìtúlẹ̀ tó lè bójú ẹ̀yìn tó lè yẹ ní ìjọba Ọlọ́run ò lè ní àmì èṣù lára kò ló fẹ́ jẹ̀fà Ọlọ́run no kò possible Joselus the Jesus yìí ó pera rẹ̀ ní Antichrist ó dààmú gbogbo ayé ó tiẹ̀ ní alias kan táwọn èèyàn máa ń pè wọ́n máa ń pè ní Jésù Christ to humba èyí tó túmọ̀ sí Jesus Christ made men ó tiẹ̀ jẹ́wọ́ ara ẹ̀ ń bẹ́ẹ̀ ó ní I'm a man made Jesus but ti Jésù tí mò ń sọ fún yín yìí tí ọmọ Ọlọ́run kan ṣoṣo tí mò ń sọ fún yín yìí tí àkọ́bí nínú àwọn òkú yìí tí gbòǹgbò ìdílé Jésè yìí tí ẹ̀ yàtọ̀ sí gbogbo àwọn Ọlọ́run kéékèèké yòókù ẹ wo ẹ jẹ́ kí n fi àdàgbà ètò ìrọ̀ níbí because lọ́sẹ̀ báyìí òun lẹ́ ò máa gbádùn ìkànnì yìí òun ni a ó máa jọ sọ àwọn ọ̀rọ̀ àjọ máa yẹ àwọn nǹkan kan wò nínú Bíbélì èmi àti yẹn òjò máa ṣe àwọn ìwádìí ìjìnlẹ̀ lórí ẹni tí à ń pè ní Jésù yìí ẹ má gbàgbé ìkànnì tẹ̀ ń wò yìí lápè ní Harvesters Television láti iléeṣẹ́ ìránṣẹ́ Kingdom Harvesters Christian Ministry ọ̀kan lára àwọn ẹ̀yà nínú iṣẹ́ ìránṣẹ́ Kingdom Harvesters Christian Ministry ni ẹ má gbàgbé ẹ lè join àwọn ètò ìsìn wa nínú ìjọ Harvesters of Christ International Church láwọn branches wa gbogbo tí ẹ ń wò ní abẹ́lẹ̀ yìí tẹ́ bá dẹ̀ ní ohunkóhun láti bá wa sọ ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ Ọlọ́run papọ̀ ẹ jẹ́ á gbàdúrà fún yín ẹ jẹ́ á jọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò bọ́ kí n tó lọ ọ̀nkú bóyá ẹ tí mọ ọkùnrin tí wọ́n ń pè ní Jésù yìí this is a great opportunity for you to know who Christ is ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọkùnrin tí wọ́n ń porúkọ rẹ̀ ní Jésù yìí mímọ́ kọjá pé mò ń lọ sí church ẹnìkan ní Peter lórúkọ mi Elizabeth mò ń jẹ́ Mary lèmi ń jẹ́ Florence ni mí ìyẹn ò tí ì túmọ̀ sí pé o mọ Jésù ọ̀nkú kódà pé èèyàn jẹ́ pásítọ̀ èèyàn lókè àbọ̀ olórú táìbí tèmi ìyẹn ò tí ì mí pé o mọ Jésù mímọ̀ Jésù tí èmi ń bá yín sọ lónìí ó ní gbígbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà jíjẹ́wọ́ ẹ̀ lólúwa àti olùgbàlà àti fífi ayé ẹni fún un láti máa jẹ́ Olúwa àti olùgbàlà ayé èèyàn ó ní mò ń bá yín sọ ọ̀nkú mi mọ̀ bóyá ẹ ti ṣetán láti fi ayé yín fún Jésù mi mọ̀ bóyá ẹ ti ṣetán láti jọ̀wọ́ gbogbo tó tá ti yín fún mi mọ̀ bóyá ẹ ti ṣetán kẹ́ ẹ jẹ́ kí ó máa jẹ́ Olúwa àti olùgbàlà yín mi mọ̀ bóyá ẹ lè fi gbogbo ìgbà àti àkókò yín lẹ̀ fún ẹ sọ̀rẹ́ndà tó tá ti yín ẹ gbàgbé ìgbé ayé yín àná Bíbélì pé gbogbo ẹni tó ń bẹ nínú Kristi ló ti di ẹ̀dá titun ohun àtijọ́ ti kọjá lọ ẹ gbàgbé ìwà ayé yín àná ẹ gbàgbé àwọn ayé ségesège tí ẹ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ẹ gbìyànjú láti gbé ayé tuntun pẹ̀lú ẹ ẹ̀sà ayé ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn bẹ́ẹ̀ dí ọ̀dọ̀ rẹ̀ lónìí yóò gbà yín yóò sọ yín di ọmọ Bíbélì pé mo dúró ní ẹnu ilẹ̀kùn mo sì ń kànkùn bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi Revelation chapter 3 verse 21 tó bá sì ṣílẹ̀kùn sílẹ̀ máa wọlé tọ̀ máa bá jẹ àǹtí ẹ ṣílẹ̀kùn ọkàn yín fún Jésù lénìí ọ̀nkú ẹ ṣílẹ̀kùn ọkàn yín fún Jésù lénìí ọtí díẹ̀ sìgá díẹ̀ kíkóbìnrin rírèdè òru àwọn irọ́ àti jìbìtì kò lè sún yín débi kankan ẹ fi ayé yín fún pátápátá ẹ jọ̀wọ́ gbogbo ayé yín fún pátápátá ẹ fi gbogbo ìgbà yín àti àkókò yín lẹ̀ fún yóò dẹ̀ lò yín kódà tayọ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe yìí tẹ́ ẹ bá máa ná tèmi náà tí mò ń sọ̀rọ̀ yìí ẹ wò pé wáò eríkì náà but Olúwa kò ní nǹkan kan ṣe pẹ̀lú àná yín òní yín yẹn ló ní interest nínú ẹ̀ kó bá lè sọ láyé di ògo
bẹ́ẹ̀ bá ṣe tán láti jẹ́wọ́ Jésù lólúwa àti láti fi ayé yín fún, ẹ kàn máa wí tẹ̀lé mi níbikíbi tí ẹ bá wà. Ẹ tẹ́rí ọkàn yín bẹ́ẹ̀ máa wí tẹ̀lé mi. Jésù Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo sì ti ṣe tán láti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ mi. Ẹ dárí ìgbé ayé mi ànájẹ́ mi. Bí mo jẹ́wọ́ yín bí Olúwa àti olùgbàlà mi, mo gbà yín lónìí bí Ọlọ́run àti alákòóso ayé mi. Ẹ máa lò mí, ẹ fi mí ṣe iṣẹ́ agbára nínú yín. Màá máa jẹ́ tiyín títí láéláé. Ó ti rí bẹ́ẹ̀. In Jesus' mighty name we pray. Uncle, mo kí n pé congratulations ma, congratulations sir. Bóyá ẹ fẹ́ mú kó sí nípa Kristi yìí, ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó ń lọ nísàlẹ̀ telecast yìí. Ẹ pè wọ́n tó máa júwe Kristi fún yín sí dáadáa. Wọ́n á tọ́ yín sọ́nà. Wọ́n á sọ àwọn ìgbésẹ̀ yòókù tó kù láti máa gbé fún yín. So ẹ pè àwọn nọ́mbà yẹn tàbí kẹ́ darapọ̀ mọ́ àwọn ètò ìsìn wa ní ìjọ Harvesters of Christ International Church branches wa wà káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà and beyond. Ẹ join àwọn services wa nínú ìjọ tiwa. Ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé ni a máa ń sọ, adẹ̀ǹgbàdúà, agbàgbọ́ nínú ìlànà àwọn apostoli. This is a church that is built on the apostolic mandate. Orí ìpìlẹ̀ àwọn apostoli la kọ́ wálé. A kì í ṣe ohunkóhun tó lòdì sí ti àwọn apostoli. So ẹ darapọ̀ mọ́ ìkan lára àwọn ìjọ wa. Ẹ jẹ́ àjọ máa jọ́sìn papọ̀. Mo dẹ̀ gbàgbọ́ wípé ire ni ayé yín máa mú jáde. A fẹ́ràn yín gan, but Kristi yín fẹ́ràn yín. Kristi fẹ́ràn yín ju bí a ti fẹ́ràn yín lọ. I will see you next week by the grace of God. My name once again is Pastor Elijah Adewale Adewa. I love you.